Owo oma
kuni sanfani tobadi jona illa man ata allaha biqalbin salim afen to ba ko do no bali kola allah ko ni bi ti okan re to la ko ni bi e bo sisi ati wa ni fak ni ijo friday o la man si tafsir sugba fun idika mekeji o pelu travel ti a travel o ti rara die so yin la fi wa pada wo pe inshallah ki a si tafsir yen ni oni so to ba dijo friday so a pa fi q ta n ba lo a pa ore ti o fi di a suspend ede yin ramadan so friday yen ilawo afi mo n to ba ni se pelu oro awe so awon dajo to su papo ma awon awe na fila atoranyan siwaju ko to di pe to di pe ngba ti wa fi dijo friday yen ramadan bi o se merin di tintin ni oku ba so bi ibn lahi wa ni ko ha so ka so ko se merin so bi friday merin na lati be bi so ibun to ni se pelu oro awe so ko ma ba le kola ko di ramadan ko be ni ko kan wa layo talafia ko la ta kan so ko la bulu la ilaha illallah ko ma ku la para fun wa o ku bi osu kan ti jo meji bayi so wa bi jo mefa kan so bi to ku si na ko na ba le kola ko di ko ba layo talafia ko jo no si wa ko la ta kan so ko la bulu la ilaha illallah so ba kan na ti wa di jo thursday o na ni a lo si masala si saki èyí tí a ti wà lẹ́nu rẹ̀ láti bí ijọ́ mélòó tí àwọn àfún bí díà tí a yọ ìmáàmù nítorí pé kò kírun sí ẹni tọ́lọ bọ̀gbọ́nlá so ọlọ́ba lẹ́kọ́ láwá bá ní gbọ́nà sí ní dìde lẹ́yìn ìgbà tí gbogbo àwọn àfún bí díà tí a ń dìtẹ̀ mọ́ ìmáàmù tọ́jú ń súnà so ìjọ tọ́sán wà ní àlọ́ tó jẹ́ pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́m friday rẹ̀ náà ni wọ́n tún bẹ̀rẹ̀ jimá padà bẹ́ẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda ti allah subhanahu wa ta'ala kọ́nà balẹ̀kọ́lá kó sí ọ̀run fẹ̀ ní kọ̀ọ̀kan wa amiin súrọ̀tù lẹ́hàákọ̀ so súrà òdodo so orúkọ súrà wọn a máa mú látara àwọn ìṣẹ̀lẹ̀ míì tí wọ́n bá sọ bẹ́ẹ̀ o lè wà lọ́wọ́ bẹ̀rẹ̀ o lè wà lọ́wọ́ parí so súrà ilé nítorí ọba àlìkọlá tí ń bá wa sọ ń bẹ òun náà ni ọ̀rọ̀ nípa ọjọ́ ìgbẹ́dà kíámà àlìhákọ̀ ọjẹ́ ismon min asmai yaumil kiyama ìkánú orúkọ ọjọ́ ìgbẹ́dà kíámà òun ni àlìhákọ̀ òun ni ọjẹ́ ọlọ́ba àlìkọlá wa ń sọ yí pé alhaqatu mal haqqa alhaqatu mal haqqa olo ni alhaqqa ojo ododo ta nso yi ojo ti gugu nkan clear yi to je yi pe koni si meji kankan kalu ko ri ti npe reality so ojo yi malhaqo kila ojo ododo ta nso yi ojo gbamuragaji yi ojo kini ojo woni wala adraka malhaqo olorun ni kini to fi mo wa nabi in ta npe ni ojo yi kini to fi mo kadzabat samud wa bil qari'ah ọlọ́run ni àwọn ìjọ samdawa ìyọ̀n ìjọ anabi wa nuhu alayhi salatu wa salam so anabi nuhu ọlọ́run gbèdìde láàrin àwọn samud àwọn àbáwá ilẹ̀ yorùbá wọn ni àwọn samdawa ìrántí àánú so ibẹ̀ ọlọ́run ti gbá anabi nuhu dìde alayhi salatu wa salam àìmọye súrà lọ́lọ́run ti sọ so anabi nuhu alayhi salatu wa salam ó lo 950 years tó fi jíṣẹ́ tó fi jíṣẹ́ ni o kìí ṣe lọ́jọ́ tó ló láyé o ni ló fi jíṣẹ́ ọlọ́run gbogbo nǹkan táwọn àfún tẹ̀síìrì ìmọ̀mù kúrútùbí ìfẹ́ ọ̀rọ̀ àpáwọn ẹ̀fẹ́ ló ń kàtọ́ pọ̀ jù lẹ́yìn tó gbà fún
it is something imam ko to be call pe na on to gba fun anabi wa nuhu alayhi salatu wassalam awon yen ye han be de won ye han la ye de lo je pe ta ba n pari wo bayi ta won yo ba jawo ko bi bidia ti won jawo ko bi ogun ti won se so ko li joju ngba te yan fi di neora 50 years to fi pe pe ti o gba won to wa gba fun ti an ba si gugu e papo agbe total re ti an ba si gugu e papo won 100 ki len ko amo so loni ke awon ba se wa awon na mo wa si se so e kini kan ipile gan ni pe ka yan mo ite gbo die bayi on loriri so anabi nu ke fun won gbo debi pe nigba to de level kan in so wi pe rabbi la tadhar ala al-ardi min al-kafirin dayyara qala rabbi la tadhar ala al-ardi min al-kafirin dayyara tori kilo je so be innaka intadhum yudhibu ibadaka wa la yalidu illa awon afa won so lo te wi pe ibi ta nabi nuhu ma joko si ti o ti ma ba won so ro olohun alhamdulillah ya rabbi nasiba ibi to ti ma joko ti ma ba won so ro olohun won okun loko labe igi to ba joko si won ma le loko lo pe kini wa si oribu oni si won le loko won ni ngbo wa tun ni pe baba arugo kan koja o tun wa mo omo re lowo wọn sọ fún mi pé ìwọ náà jẹ àjọ lárákùnrin lóko nígbà táà náà wà kéèké bá a sì máa ń kọjá bẹnu tí àwọn àwa náà máa ní kálẹ̀ lóko ṣèwọ náà tó a wọn láàrin bí wọn wà kéèké wọn náà pàǹkì ní ti ń sọ àsọlé aburú fúnra wọn pé wọn máa gba aburú yẹn lọwọ ara wọn pé wọn yẹ kókó kòkó oníkà máa jókòó kábẹ tí wọn sọ pé ìgbà tán náà ìgbà tán náà so a ìbẹ̀lẹ̀ mi rẹ ti wá kún pé ọlọ́run èmi mọ̀ ń bẹ́ ọ̀tẹ́lẹ̀ kọ̀ọ̀kan mọ́ ti ìpa wọn rẹ ní ìsìn o látàdá má fi lẹ̀ kẹ̀kẹ́ báyìí alẹ́ ọ̀dùnmílẹ̀ ní káfíìrì iná dẹ̀yà rọ̀ ibi ìyẹn tí ẹ máa ń wò tí ó sọ pé káàárọ̀ ń bẹ́ wo nílé tẹ́ẹ̀tì ẹ máa wò pẹ́ nìkan lè dá yín lò ọlọ́run má sẹ̀rọ ẹ̀kú ilé kẹtẹ́ yẹn tí a máa ń wò ká ẹja òwe yẹn wà nù léwu má sẹ́kọ̀ọ́ bá ń pa wọ́n nú wà ní tó jẹ nbẹ lọ lẹ lórí ni pé ináka ìdílù ìbádàkà torí pé tí wọn náà ń bá lóhùn fi ẹ lẹ yúdìlù ìbádàkà wọn sọ àwọn ẹrú rẹ nù wọn ò ní dáhùn èèyàn gbádùn wọn ò ní jẹ wọn mú òótọ ọrọ tọka wọn bá bí mọlẹ yóò gbòòrò ni. wàláyàlídú ilà fàjírọ kò sí tí náà wọn bìjẹ ẹrù lọ bí ẹ bá ṣe ń bímọ kẹfìrí ẹgbẹ wọn náà wọn ń bílẹ ní ẹbí ń ṣàṣọlẹ kúkú ìfúnra wọn so àwọn ìjọ nuhu wọn pe nuhu nírọ wọn ò sì dá nuhu pè nírọ so ọlọrun ní ẹ pè nírọ wọn ìtọ́lọ̀ wọn fi ránṣẹ́ sí wọn ní ẹ pè nírọ ọlọrun ní kálí ìgbà bá. ìjọ ànábì sọ́ọ̀lì mo fẹ́ dákọ̀ ọ́ àwọn ni sọ́ọ̀lì ní samudawa ọ́ so mo gbé fúnra wọn ni o àwọn áàdù ní ànábì wood so nuhu mọlọ́n sọ́tọ̀ rẹ̀ ànábì sọ́ọ̀lì àwọn èèyàn tiẹ̀ ní táwọn dúró lé lórí òun náà ni pé ìwọ sọ́ọ̀lì so rakunmi anigbe so ní kọ́ àbẹ̀wò ògbèrè rakunmi wọn ni fún àwọn láàyè àkàbẹ̀ táwọn ò fi mọ̀ kí rakunmi wọn jáde nínú àpáta sọ́ọ̀lì ò ní ṣe tẹ́ ń béèrè lu kí rakunmi wọn jáde nínú àpáta tó bá jáde tán ẹni kí n béèrè àmì ọlọ́run kó n fẹ́ rí àmì kó n ò tó gbà tọ́lọ́mbà ẹni fi àmì rẹ̀ lélẹ̀ fún yàn tàbọ̀ bá mú jáde níbì kan ìjìyà ni máa ń gbẹ yẹn ẹ lọ́ọ́ dì mọ́wọ́ ló jẹ́ pé tí ẹ bá ní igi kankan láìláìláìláà
eru gboro be en to ba je en to gbagbo yesin ki se pe nta nu wa ma dun ah yo oko o koko o won bi mo o lara wa lara re o akukoko o koko o olohun o ke meji ko se sin ti en gboro se ti o so ri le islam lo bi do so ni kamuni e banja no ba ku sara die to ba ni jesu ni e to wa awu ni gbagbo si ti yeba anje lo ni ku sara die na sugbo ko ko be o ti e ko ti e si kaka to ko be lati ni jo yi alhamdulillah so sugbo kari ami bayi ko si gbogbo to lo ti fi ami re lele fa won keferi ti won gba iya lo tele to ba mo ama mi jade fun re bayi igi ko le la ah ki yan ma won ti o sele pada ni olu abi ka won yo te gba kara won yo to je yi pe la tara nkan kalu ko ro nu ka o ka so lo lo sugbo ti o ba ri be ki se dunu o tori nkan ti nbe leyin ami iya ni inu suratul isra awon tanabi na wa bileri sallallahu alaihi wasallam so e ma gbo option te mo ka won ke fi won ti ye han na gidi ni o so atiti anabi so ni wi ni se won ni kira kun mi o jade ra kun mi jade tan olorun ni e wa e ti ra kun mi to jade ninu apata ba won ra kun mi won si foto ara won ri bayi olorun ra kun mi imo ni lato ni lo omi yin e jo ma pon mo ni ojo kan ni o ma fi lodo oni olodo ijo na ojo keji ni ti yin iyen ni won o le meet up mo ni wo ke ayin ko si wala a si lo pa la bi ma so so ri sunan ni ma je yan ogbon kan ye olorun so fa pe ra kun mi ni ile yo falata masuha bi su'in faya khudakum adabun alim e ma fi suta kan o ki yo mo ba wa je yin o suna ni ma je ogbo nkan ye tele mi ba so emi de nwe eh ra ku mi soli ni mi nkan ko gboro se ti won pa ra ku mi soli ni o be po wo te onu ni wa ra ku mi soli ni o awon ke feri ri pada imale olorun lowo okan so o ni imale olorun ni o eni ko le ri opa tori po olorun ti pare e pe yuri iduna ni yiti fu o ni rallahi bi afwaihim wallahu mutimun nurihim walau karihal kafirun olorun ni àwọn èèyàn ń pètè pèrò báwọn fẹ́ pa ìmọ̀lẹ́ mi ọlọ́run wọ́n ń pètè pèrò báwọn fẹ́ pa ìmọ̀lẹ́ mi ọlọ́run wọ́n lọ́ọ̀hún tí ń mú náà rèé èmi ọlọ́run ti kọ̀mpìlìtì ìmọ̀lẹ́ mi kódà báwọn kẹfìrí wọ́n fẹ́ wọ́n kọ̀ èmi ọlọ́run ti kọ̀mpìlìtì ìmọ̀lẹ́ mi so ìmọ̀lẹ́ ọlọ́run lẹ́mi kankan ò lè pa máa pèrè níkà àkúmísọ́lù ni mi wọ́n pọ̀ dánú ìyàwó alẹ́ tẹ̀yìn ẹ̀yọ́ ṣùgbọ́n wọn ò kù olórin ọ̀la táwọn sọ́wọ́ bí sóyí wọ́n sì pa so àwọn ti sọ́ọ́lì mu mo ní wọ́n bèèrè àìmọye àmì àwọn ti kiri ànábì ìsá wọ́n bèèrè ọ̀wọ́ ànábì ìsá sọfọ́lọ́ ńkọ́ sọ má ìdà kalẹ̀ àwọn tí àwọn ànábì ọlọ́run ojú wọn rí o tẹ bá rán àwọn ẹ̀tì sí náà tẹ́ ń ya wèlé máa bá aṣọ náà lọ́wọ́ kí tẹ́ pé kí ni wọ́n láwọn bọ̀dá o wọ́n láwọn bàbá o àwọn bàbá wọn ti lọ ni o nígbà téèyàn ń sọ fún yín sáyé pé sọ fọ́lọ́ nǹkan sọ da ẹni tébù kalẹ̀ kì í ṣe pé tébù lásán oúnjẹ ó wà lórí ẹ̀ táàrí báyìí ti ń bọ̀ láti sánmọ̀ direct àwọn tí ìsàmù tí ẹ kúkú rẹ̀ rí nù so àwọn tí musa wọn ni musa arìnà lọ àjà rọ afẹ́rọ́ lọ́n gẹ́gẹ́ báyìí musa wọn rán sí a oríṣiríṣi wèrè àwọn kẹfẹ́rí yẹn wọ́n ní levels wèrè ju wèrè lọ àwọn eléyìí àwọn fẹ́ jẹ́ ìjẹ́ ọ̀run ànábì sáà nínú kí eléyìí ọlọ́ọ̀ni yìí sá sọ pé kí n sọ kalẹ̀ ń sọ ṣùgbọ́n yà ni wọ́n tẹ̀yìn ẹ̀jáde tí wọ́n bá gbà mọ̀ bọ̀ so ìyà ni wọ́n tẹ̀yìn ẹ̀jáde so ìyí tí à ń sọ ni pé àwọn èèyàn ò ní béèrè àmì tọ́lọ́n bá ẹ lè ṣe àmì àánú ọlọ́run ní àánú àwa àlùmọ́ ànábì ìyí tí ẹ wá béèrè wọ́n fún ànábì ní option ò ní inu suratu le isra aya kele wo li ma wale 59 gbogbo anu to wa ni ti so aya mo ni suratu le isra aya ka
Ọmọ gbọ́ kí wá jẹ pọ́kàn lọ afẹ́bíọ̀sẹ́ ni wà lánàá mínà lérò kí yíká.
Africa. Ah, ni bagi gun loto ogun se mo lo ko wa de. Ko wa de ko so pe e mo ti de o. Eh, Olorun ni so pe ko ke gba rara o. A yi ara re wo ko to lo. A ri ko fu ri kankan ko. Ko si nkan kan lara re. O wa gun se mo lo. To ba je pe option e keta ta fun pa ni ko omo lo ati mo le ka wa ko ba rorun. Boya Olorun ko ba re. O ma n doko so office, OBC. So, wa wa lo gbe letter wa. تنزل علينا كتابا نقرأه all of muti awala to ke letter to lohun ko be ipe from almighty Allah I sent prophet Muhammad sallallahu alaihi wasallam to the whole world eri ka so yo si sign bayi yo stamp bayi awari ka han olorun lo ran to to e wo option ta won fa na bi ki lohun wa ni ta le gbadan Olorun wa ni mimo so mo pe subhana rabbi mimo imi Olorun mimo Olorun oba to da mi oba mi kuntu illa basharan rasula ali kuntu illa basharan rasula ti bi yan bi tin na basharan rasula ni yan bi tin na le mi na mo ka joji se ni gugun ten so se yin gan le se nti Olorun fe yin gan so e ma gbe odise sipo pe ah se yan ko ni mi ni ki ma go sama lo lai ri lada si be yan bi ti na le mi na o mo ke re se si mi na ni olorun ni wa na bi ti o fo le si mi e da ko ewo olorun o le se nbe won lai ko si ti o le si sugbon ko da tori pe to ba le se ni ipa won ba ni ma na bi ko si sana bi mi mo leyin re ayo si si ti o pare lọlọrun fifi mu jisa tanabi se quran ko ma se ku lo gbere en tayin lo mo da pare ni o mo da pare nigba ti o ba tele ti quran so ma ti jo fi di igba tọlọrun gogo fi full stop saye olorun so be o pe je kelomi na yo mo fuju meleka wa ma fa ke awon ogboro se kini ka kilode ani dese ko si payos pe nikan wa lele nu rara edajo ni wa eje don flow rara everybody ni وَمَا أُبَرِّئُ نَفْسِي أَنَّنِي بَشَرٌ أَسِيرٌ وَأُخْطِئُ مَا لَمْ يَحْمِلْنِي قَدَرٌ kosin ti ka sa fa la ko si ba da ra ra ana le se kosin ti o le se iti wa fa nbe ni pe won beere mujisa na lo wa nabi won beere awon beere nkan ya na olorun wa ni awon ti en saaju yi lo to ti ba se se physical miracle fun mo ra ko mejade orisirisi nkan ati awon eyan soli ni o atawon eyan hudu ni o كذبت ثمود وعاد بالقارعه ما تو بيجو واريري ايجو اغبا مراجادي ايجو اغبا ركاما تو تي بيان سي فوجو ري باي تو تي ارا وان مي تا و اولون فا وون اوديسي وون تو بي رو فاما ثمود فاهلكوا بالطاغيه اولون ني فاما ثمود اي واري اوان ثمود نتي اوان تي سامداوا فاهلكوا bitoria olorun la pa won re pelu iya to le iya togi awon afa kan ni ituma re so olorun ni apa won re pelu jagbe mo ni to lagbara awon eyan soliu won gbari won ni ege pa so ijagbe mo on si gepa sibe ehn wa amma adun fa uliku birihin sarsarin atiya awon fa kan ni olorun pa won re pelu wa togi wa ehn ne ti en wu pelu ese won olorun pa won re itumo re tonu olorun wa ni wa amma adun ma adun e ra won eyan ti wudu nti won fa uli ku biri sarsarin atiya olorun ni awon aganji ti nsufe
to ye hana ti o gbo ebe won ti o gbo gbogbo bi won se nsaka ki ngba ti ijide iji nla la fi pa won ile re ti e aran ji se ni orisirisi nkan olohun fi pa won to lo re o wa wu wa ran tori anabi sallallahu alaihi wasallam ke mo wori pa ni tori ko se lo mi ti o wule ko se ara ti yin mo eyin na ni the last osana bi mi ti ma ran wa mo aha sabqaraha alayhim sab'a layal ola ni se ri alayhim awon ategun di ta so pa ran si won yi olorun la ran si won sabu alayali oru meje atosa mejo awon afani ijo alakoko o bere nigba tulu ifaj tulu ishams o n fe yo o ni jiyan ti bere nijo ti o wa je last day re igba to n fe wo o n lo stop ndo fi je pe osan jo na ju oru lo so oru meje osan mejo in la fi ro awon ategun iji ti gbogbo e gbun gba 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 ofa omo niyan yo fa lemenu mi mele pa olohun binu ba o for 7 days aha fataral qawma fiha sar'a ka annahum a'jazu nakhlin khawiya olohun ni fataral qawma fiha sar'a o wa nabi to ba ri awon eyan igba na nigbati igi ijata bo ba ri won won wa da won ti wa ku lo mota oni won won ti ku lo pelu iji yen o won wa da bi ipile igi kan to ti gbe to ti ke fun ka annahu ajazu naqlin qawiya bi igba ti igi ope ba won lule to ti wa gbe to ti ke fun te ti gbe ri jakajaka bayi be ni won se ri lo nle jalajala fa hal tarahum min baqiya olo ni wa nabi fa hal tarahum min baqiya nje o ti se ti wa lori pa gan seku apa won re patapata tomo tomo ti ran diran la pa won re be wa ja fi al-aun wa man qablahu wal mutafikat bil khati'a olonni wa jaa fir'aunu wa man qablahu wa man kibalahu awon kaka be olonni fir'auna wa de ni ti fir'au o de se ri fir'auna atawon to wa pelu re awon to tele ninu awon omo ogun re gbogbo won jo de lati tu wa dale ru so bi olorun ba ti gbe awon karamba ni kan ku lori le ninu awon ti en dale ru yin si tu fa karamba ni mi jade ba won eni re kan na ba ti ku lori le ohun o tu fa awon eloru mi eni re mi so ohun tun fi dipo walimu tefikat atawon ara ilu anabi wa lutu won ni ilu keni awon ara abe so abule kan so ana bil khabiya awon na to gbese si landanadan ti o bala ka imu ti o correcti ise si ibu yi oni e to gbe jade kina ni sisi na oni iyapo olohun pelu sise kefeli ni lawon na to gbe lo firana na to de o tun yawore to si ri tan awon ti soli awon ti wudu ori ba ti se won o firana na to wa gbe werede fa so rasul rabbihim olohun ni gbogbo won pata firana atawon omo atawon omo leyin re won si yapa ojise olohun oba awon ta ranse ta lojise na o na ni anabi wa musa alayhi salatu wassalam inti oju musa ri laye itoju re ri adawo tolohun gbe kana bi musa eyan gbanku gbanku meta ni tolohun ba de yo kan si yan be o to yan ran te yin epu firana adawo nla ni amana adawo nla ni koruna adawo nla ni meta lo wa ko pa ko fe nikan
ara di to je pe oro Musa po na alquran ni e le ti ka kini ka e ti oro Musa e le ti ka kini ka e ti oro Musa tori ntoju re ri anabi gan so yi pe won fara ni Musa duban lo awon orisirisi nkan la won yen so npa re fa so ba ro o si se suru Musa se suru eyen wo eyen wo adaparo ti a pa won Musa seba pe igba mi mete ti ma poro mo yan eni le o ka je clear ro en tani ke wa ni a e mo to je ti usta so ni si ri le ori won padi eyin bayi ni iyan le sare si fi dakara o ni o pa o se ati iro yen o dun sare ja aworo kan be to di pe to ba ni ko bo ta je ko defend e o ni fe so awon nkan mi ti o ni lo je pe oro so ro da si wallahi dasi oro so ro da si ga o ni fe so awon nkan mi to je pe to ba so o loro yen fi le clear ko o si so ni ko to da ko so ko da e ri pe bi ti e ti paro mo yen awon ro kan me to dun awon ro kan me ti ri pe ojo yen sugbe yin to sa da ni bi sa da ni tabi si so to fe clear re o to tu asiri nkan mi tabi wo gege o to tu re lasiri labala mi iru ikanu re o ni ru ti Musa ngba won paro mo Musa awon leyin re won ni la yamna Musa an yaqtasla bainana illa annahu adaru won ni e mo ti Musa fi wo laarin wa o so pa ni se mo ti ma ni so pa ti o ma si abe fa won yen ni pe wo e wa be mi ni so pa ibi je ti paro mo ibi ti o se ti ani to ba ni e wo so ko to mi ni owu won ni e o de ma be ni oro yin wa di ti gbo Musa Olorun bi so ko wala ta kunu kalle dina hadha wa Musa fa barahu Allah mimma qalu Olorun ni wala ta kunu kalle dina hadha wa Musa e ma e musumi e ma da bi awon maleyi Musa ti e fara ni Musa pelu oro so ku so ti an bo lori won lo ko je ko to di pe mi Olorun fo mo Olorun fo anabi Musa mo ona to gba fo mo o mu bi itiju die lowo Musa lowe inu boni ti lo mo we yo gbonu go lo o ti wa bo so le sori okuta kan bo se nwe bayi okuta nke sidi le ni Olorun pase fun okuta ba nsa lo ni nka so lo ha Musa ba ni ye hajaru saubi ni wa le lo hajaru saubi awon afa ni a kilo de Musa se ni ma bo kuta so susu kuta ge yen ni a won ni man tasarrufa al hayawan nu'amiluhu mu'amalatan li hayawan wa man tasarrufa al insan nu'amiluhu mu'amalatan li insan eni keni to ba wa bi eranko awon o ba lu eranko ke eranko no ji mo ati se bi eranko e yo ti se bi eranko e yo le lu kulu ke eranko no en to ba wa bi inti o lemi na ba wa wa bi eyan awa na ba lo bi eyan ni in gbo okuta ti gba so ti lo bi eyan ka ba soro bi eyan ko wa mi ba nka so mi o ni mo wo na pe so kuto wa gbo o se se bi eyan wo na o treat e pe eyan ni pe ba nka so mi Musa wa le lo ba nka so mi okuta yi wa nte lo ti fi wa lo ta daarin awon bi ta mention ti man gba tegun bi o gbo se o ka Musa ni bo lo ke yin ha ko so pa sa ha ugo si fine kini ka okuta ese wa do anabi Musa wa mu wo bayi o fi gba okuta ba okuta si la meji o se wa kaso re Olorun fe fomo pelu gbogbo awuye ti lo Olorun fo ba so Olorun wa ni Firaun yi won si apa odi se Olorun oba ta re si yin Musa e awon Olorun a si gba mu ni igba mu to le gbogbo won pata la fi iya to le la fi je won Inna lamma tabal ma'u hamalnakum fil jariya Olorun ni inna lamma tabal ma'u igba ti omi ya togi to mi ru de o tun ti pada soro anabi nu alayhi salatu wassalam igba to mi ya togi ti gbogbo e to ru gudugudu kila se amalnakum fil
jariya ama gbe ngbo ko ojo mi mani ki oya ori oko ojo mi ko lesi kini o ile gba linaja'ala lakum tadhkiratan wa tahiyaha hududu wa iya awa biri pe olorun ba ni ki ola in so fun wa pe ngba ti gugu ele tan o ngbe won gbo ko ojo mi so on gbo won gbo ko ojo mi oni mo gbe yin ko so pe mo gbe won oni hamalnaqu mo gbe yin awon fa ni sawa wa nbe ni tori pe aye pare lori anabi nuhu nuhu atawon to wa ninu oko ojo mi la won to tun sese bere igbesi aye mi gbogbo agbata nbo leyin la wa ni bara adi gbogbo won papo aromodoma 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 so ara won na lati ko asewa so gbogbo na la nbe lara won olodun fi doju pa pe mo mo pe an baba yin akoko ti mo la ko nbi iparun e mo wa lara won linaj'ala lakum tadhkirata olodun ni se ri oko ojo mo anabi nu yi ase ko le ba ma je tadhkiratan iranti iranti ni nbe e ba gbo wi pe awon kan ya ko olodun won kekeke won ogbo olodun si pa won re oko ojo mi nu yi koda awon afa je ko ya pe ni jo tanabi nu bo so ko ojo mi tin lo ti an wa lagba mi ni bayi in to da du njo na ni bi to tedo si to du si ti oko ojo mi o fi lo mo foundation ka ba lo da du foundation ka ba lo da oko ojo mi nu du njo na si ni intend mo nke and that you are won ti ba mi gbe en kini kan gbe ko se ni kan ti o be ni kan gbe ru re o ma nabi nu ngba te kun mi de on lori oke ni baba re ni ko mo bo nu oko ojo mi to nkan o ni a oke lu ni gba mi lu ni bayi oke ni lu le gba mi baba re si mo pe nto lo so fun ni pe eni kan ni ti o ba sinu oko ojo mi won le la nu wa so yi pe iwo olodun inna ibni min ali wa inna waraka alhaq adehun ro dodo ni osugbo ma mi ara ale mi ni nto so ni pola mi o la ara ale mi to me si lori oke yi yo parun ni olodun ninu dake mo to be mi gbe be ba mo inna hu laysa min ahlika so re le yi sara ale re inna hu amalun ghairu salih waste product to jade lara re ni olodun dako mo mo fun awe waste product ti amen olodun mo fun awe waste product ti ki baba mo ko nkan ko mo mo wo waste product ni olodun mo fun be o mo bi sadawo fun o gbo bi to ti sadawo fun olodun ba ni yin para si dada o la hawla wala quwwata illa billah fa idha nufikha bis-sur nafkhatu ati tunyo ta wa ta'iya embaleti inu to leti ti nso nkan to lokan ti nru mu dada ko le ba so itan yen kale ko ba ni so ko ma sa lo la fi fi gbogbo itan yen lile ko le ba mo pe enikan be tin je nu won waye won se bayi won se bayi awon apere tesi ma ri na si wa nle to je pe ti yen ba le wa wure to ba le woye so dada yo ri pe olodun olodun na'am فإذا نفخ في الصور نفخة واحدة الله ني تابا وا ففيري سينو تولون باو ني ايجاغو ميو كان بوغو يي ايا كي نسيني بلات الارض والجبال فَدُكَّتَا دَكَّةً وَاحِدًا تَبَا وَاگْبِ سَمَا أَتِي أُوكِي تَا گْبِي وَن كُو تَا كَا وَن دَانُو أَكُو وَن دَانُو كُو نْبِي كِينِي أُو سِيلِي فَيَوْمَئِذٍ وَقَعَتِ الْوَاقِعَةُ سَرِي نْجُو سَمَا بَا تِي كُو دَانُو ti gbogbo e jadanu to soke mata si gbo pere
wa ko ati le wa ki a isele isele na ta so ko yo sele o o ti sele ni ya wal shaqati sanaa ingbas igba na ba se mo o ya pere pere fa iye yauma idin wa iya se mo o ti di ole nigba na duro si de ka to ni gbe duro gugu e ti jadanu wal malaku ala amja awon maleko wa wa ni ite ti ile ni bi awon gun sama wa ko lohun to ku danu tori pe aye ti won ni sama olohun ti wa ku danu won wa gbo ni awon bi ite ti n to seku bayi ni tori pe ati sama ati le wa ko ni so won wa do olohun lo ya won won wa do le ite ti igbe bayi ki wa ni wa ya milu wa ya milu arsha rabbika fawqahum yawma yawma idin ye ni jona asidogo e kama olohun wa ni wa yahmilu arsha rabbika awon ti o gba lara si olohun oba re lowo ni jota nwi ni jo gbe da kama samaniya mejo ni won ablebna abasi ni mefa ni won bayi to ba di jo gbe kama olohun wa fi meji kun won ni o fi di mejo e ri ta mo pe meji o kun won oni yawma idin ni jota nso jo gbe kama samaniya ni won je mefa si ni won laye bayi sawon wa da ko won ko da ko won ki ara fi wan kali wa ka ki sarada babila adari babila sanda babila garga babila su o ko amalika ko liliyun ma fi sarada babila ma wan keke ka ki olohun da ko won fa yawma idin turaduna la takhfa min فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه أولاني يومئذ تعرضون لا تخفى منكم خافية Olorun da ku sanu wa Olorun da ku sanu wa Olorun ni jota nso yi a ku ise kaluku wa bayi la takfa minkum khafiya ko sin ti o pa mo fe ni kankan nu yin gugu ti kaluku se leyin to se bayi to se gba to sawo yo han si kaluku kedire bayi ko si keke ti o pa mo ojo ti gba ngba o dekun ti kedire o be wo o ni o lo do gbere kiyama ki si awada ki si sere olonu ni si pama keke gbogbo nti kaluku se e je karunu si daada ka ma ran ti jota bolon pade so ka ma ran ti ke ojo yi ko ni si keke ti o pa nbe ni keke olohun o ta si kaluku si la bayi afẹ n tọlọhun ba ti bo laye to n ti bẹ yoo si fi han bayi pe so ori to ti se o mo ka moju ko fun ni o ma ba ti e lo nta n pe ni oral kiamano so inshallah ninu suratul bakora aya kan be tolorun so yi pe tolorun soro wakoti lu kini ka ta la takuna fitnatun wa yakuna dinu lillahi wa yakuna dinu ba wọn yà jáde kí ni di ni wípé ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ mi ti bá ń lọ èmi èyí tí mati pa àwọn yẹn ti dìde wọn ti ń sọ̀rọ̀ alihamudulilayi aburahima mikahil sheikh aburahima mikahil kọ́lọ́ ma ní ṣe dáadáa fún wa nínú fídíò kan ó ti tóbi oṣù mélòó kan o so ẹnìkaka sẹ́ndì mọ́tò àyẹn sí mi pé etí aburahima sọ lórí ìjàrá tí nǹkan tí wọ́n sọ ń bẹ̀ so ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ wọ́n sá ibi tí mo fẹ́ lò ń bi ọ̀rọ̀ yẹn ni pé wọ́n kàlá sọ̀rọ̀ wọ́n dárúkọ àwọn àfáà ní ìbàdàn bíi pé àwọn táwọn mara àwọn so wọ́n á ní
uru ore mi esa oke nkan kan so mi se ore aburahima so asiwaju ni won je fun wa so won ka fi pon wa ni wallahi sarahatan emi won bayi se o so asiwaju oni won je fun wa so awon ti bere ese dawa awa si nlu won loke awa leke o so ta o pe kule ti man laya bi ile bayi na tori ke gba won ti n ba bo emi ba kan o ma aburahima agure mo laya lori ororo le bi pe won ni aya de bi pe ti en ba tun laya ju won lo gan eyan ti wo pe o ti koja mama ti en ba tun ni aya ju aburo yin ma lo ai mo ye issues ti won da bayin lo ba awon bi dia bayi mo ranti lo je pe ka ma mo da so won yin pe Facebook ko ni oro ese pe kata oke a abawon kan ti won ba sin be abi ka oke you know oju ona da wa ni bawo yin ba ti so di ra daada iwo mo bu yen bo be si wa si ko su kun be ka won yen leko ese n ba da si gbugbu won na won na ele se ko fi lele gbele ele se ke kini ka so aniye to ba gbe ka lu ku bo be o ni ka lu ku oke oro ese to ba ko ba ke wo ko ni isin kora ki mo topic so ki ma topic ki nka so yin pe bin ba mo yin so online tin ba yi si oro nkan kankan nu tin da gbororu awon yin sa le mo invite ara wa ni se pe wa go wa go wa go wa go suga ta won ni le se awon ta mo igba re bi fe sin awon isin ke pelu population ti ma ba ni ke pe oro afa kan lori kini mo so pe ah abi won wulo ni ah ona ti ka lu ku gba iṣẹ́ ti bẹ̀rẹ̀ facebook ṣe facebook ní àwọn ìṣẹ̀jẹ̀ káwọn èèyàn gbé sí iye tí máa ń wọ ẹlòmíì tí máa ń sọ̀rọ̀ ní ara ló gbòkè ah ìgbà táwọn tó ń dé kinní kan ẹni ẹ̀ náà òwúlẹ̀ wúlò dáadáa ń bọ̀ wà ní tàbí ìlú ibi tó wà tí ẹ̀ bá wà nínú ìbàdàn ẹ̀ lè sọ lú mi mo lè sọ̀rọ̀ ìbàdàn ní ìbàdàn tó bá wà ìbàdàn tó bá ní nígbà tó ń dá amẹ́ríkà nígbà tó ń fi lọ́dọ̀ lòun tó gbọ́ súnà ẹni ń gbé òwúlẹ̀ rọ̀fẹ̀ sí dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀ súnà ti wà nílẹ̀ kì í sọ̀rọ̀ etí ni súnà ti wà nìbàdàn tó ti ń dìde táwọn àfáà ti ń sẹ́ lọ etí kódà mo lè sọ pé sẹ́wọ́ntì táwọn àfáà kan ti di sàwọ́dídé ni àwọn bàbá wa ní márùn ti ń gbọ̀n láàyè kọ́yà ẹ̀rọ máa ṣe wá àṣìrọ́jà bá táwọn mọ́mù ti ń tẹ́tí gbọ́ àwọn bàbá ń gbà náà tẹ́tí ń tẹ́tí gbọ́ márùn sọ ọ́yá ṣé àdíyàtúlá ọmọ kí ọmọ márùn ó ti dé láti ọ̀yà lọ ọmọ sọ lọ máa ṣe wá sí síwájú jimá gbogbo ntẹ ń gbọ́ ntà òdi ntẹ ṣe kìíní kọyá lọ máa sọ kájọ máa tẹ́tí gbọ́ báyìí àwọn iṣẹ́ ti bẹ̀rẹ̀ lọ́ba wọn gbogbo àwọn ṣéwù sákíndélé etí iṣẹ́ ti bẹ̀rẹ̀ táwọn ẹ ti ṣe tí wọ́n fẹ́ràn bẹ́ẹ̀ ni pé ilé gbàgbé kan àbúrò ìmọ̀ àti olódò wọn ò sọ yóò fún mi kì í ṣe secondary information àbúrò ìmọ̀ kò lè rántí pé báyà wọn wà níbẹ̀ so lórí ọ̀rọ̀ àṣírí sọ̀rọ̀ so wọn náà fẹ́ máa ṣe dìbẹ́tì ní mùsùlùmí so àbúrò ẹ̀ mọ́ tó lọ kó dìbẹ́tì wà bọ́ lé má lé ní so wọn wá ní kátólì páwọn oṣù kálukú ti jọ tọ́wọ́ wí àdéhùn ẹgbẹ́ àpọ̀lọ́pàá ọmọ sí wàhálà kankan àbúrò ẹ̀ mọ́ tọ́wọ́ ká pọ̀lọ́pàá ọmọ sí wàhálà afẹ́ ẹ̀stablish òdodo ni gbogbo wa ti lọ àwa lọ láti má dùgbà náà ah ṣé omi kàlí alim ọlọ́ba mi kẹ wọn alájúmi kàlí ọsọ máa pé ẹ lọ síbẹ̀ ẹ mọ̀ tó wọ́n rẹ̀ di àfáà kan báyìí ṣèkẹ́tẹ̀ ti kan àbúrò ẹ̀ mọ̀ ó ṣèkẹ́tẹ̀ ti kan ẹ mọ̀ nìkan rẹ̀ ẹ lọ dúró ti súnà bẹ́ẹ̀ àwa fi wo àwọn yunifọ́ọ̀mù lọ lábá ń retí àbúrò ẹ̀ mọ̀ làbàrà àbúrò ẹ̀ mọ̀ àsáà ẹ̀ hẹ̀nẹ́ ti lọ fọlọ́pàá gbẹ̀m pé kí programme yìí ọgọ́dọ̀ ó di àbúrò ẹ̀ mọ̀ padà dé bẹ́ẹ̀ jọ náà nígbà tá a tún léra tó kùn bẹ́ẹ̀ pé ẹ wọ́n gbà lọ police ẹ̀ pé káwọn sọ undertaking pé kìíní ká oríṣiríṣi láyé togúnṣẹ́ oríṣiríṣi bá so mo kà kí àbá pé kì í ṣe àìsàn ọ̀rẹ́ o ṣùgbọ́n báwọn ẹ̀rẹ́ ti bá ṣe pé wọ́n ní ọ̀rẹ́ mi ní kìíní ká so awuyewuye tí wọ́n ń lọ ó ṣe pàánù yorùbá fúnra wọn wọn láwọn gbà páwọn sáà mistake kan so ẹ dákun ẹnìkan tá ní àwọn sí náà sọ̀rọ̀ èèyàn náà ń ṣe mistake wọn náà pé káwọn ṣe mistake níbi ìkan kò sẹ́dà tí ò sì lè ṣe mistake so ẹ̀yin lẹ̀ accept mistake yìí lẹ̀ accept error wọn ní àwọn ṣe mistake tẹ́ bá ní sọ ẹkún mo ṣe àwọn bàbá náà ṣe tẹ́ bá ní sọ ẹkún tó wá ṣe mí sọ ẹkẹ́ kìíní kan iṣu ọ̀tọ̀ nílé yìí ibi tí máa fẹ́ lò ń bẹ́ẹ̀ nìkan
kini nka tasi mi loju ni abi last week wallahi kwani yo ba ta bura mase yin ni eni ka ga to ni no da lu de lo play store kini le ni kini ka tra lu ni sa mo so no wa la won ni se okay se kwani yo ba le mi wa ni mo fe ra se to le room ni abi se tra le mi ti ba mbo so ni Facebook ti ba soro se to le room ni abi se se won la won o di kini ka ni e ja lo ra pa na won yo ba mo agbo ti kan nu e ti ma wo court ninu ati nu edu ati nu erun so to lo nfe etun awon Qur'an se mo ko wa re ni yo kan ta se nbe ti ni so ti ba raya so ona mi jina lo wa na lo Qur'an so o wa ni wallahi mo se so ra in ka tafsir ka ka fun di sin tori mo se se ranti ga mo se so ro le mo ranti ka mo ma ni ma jade so ro kan sugbon mo si gbagbe in ka tafsir in ko ra mo ma intentionally mo wa fe tu be yi pe te ba la gbe mo san se mistake wallahi mo se mistake bi ele to ba je pe in ti o tun in ko ju ara mi yi o sugbon ni tu fitness yi pe ki ebo abi nkan pe ko ti o fi ni si ebo lori le ituma fitina nu nbe ba nkan aya jade olodo ni mo ko ti Suratul Baqara aya kini 193 imi wallahi se mo se to Facebook ti mo ro okunrin to soro pe eh aya nka ti nta ba tu nka ti ta bo ina tu won ni ibi ti en ke mistake abure mo ke won ka o won wa to fitness ebo era kun fitina wo lo je bo lo egbo bere aya olodun ni wa ko ti lu eh wa ko ti lu olodun ni iwa nabi e ma ba won ja yi se pa won e ma ba won ja eh hatta la takuna fitnatun hatta la takuna fitnatun ti o in ta won fe kun o tu si ni pe ti o fi ni si fitina ma oya fitina wo se fitina se ni la ba ko ni mo lo tu eyan ma tu kelima bi kelima ti o fi kelima tu kelima eyan ma tu word to tu jumla pe ti oni ma tu ni kelima bi kelima e ba won ja an wo la ba ja awon ose bo atala takuna fitna tun ti o fi ni si ebo mo sugbon bi e ti mo kele bo ni e tun wa mu eleyun mistake inu si bi ni awuri mo la won kini kilo lohun wa wo to wa wa jure ni oje oyo wa ya kuna dinu lillah ti o fi wa di wi pe esin islam ti o ne bo nu ni o je to lohun to lohun fe fi lele lori le tọlọrun fi lele lori le wa ya kuna dinu lillah ki ma ti ka tafsiri kaka koda avon tafsiri kaka o ba ma tu e n ba tu fitina be n se bo ogbo agbo yesi e n ba tu be n se e bo se alagbo yesi ni tori pe n ti o ma fa ija gangan laarin ko meji o na ni oro e bo n to godo fa ija gangan nu o gba mi lowo o jewo mi mole o se gba iyun oro teyan so teyan yinju ni ko logun lo ko lo te lo agbese ga bi nkan ni an so pe mo ni se le le nko la ga be se je lele yi ka ti o mo ni ka kodi kalat kodi kalat so e wa ko rajo lori odo an to ja fa ni wa nbe laarin yin o mo yi pe e mebo meru ni e wa ke ya ja an so ro pe mo yin fitina alumi na won aso loro ruku eyan ti jade be se challenge mu won ti jade before that time na ti so ko do ni pe se an pa ruku kaki na so yi pe okay awon re awon mistake ko kan be o okay ngba ti na lo ri mistake sa to wa bota se won di yan pe ko si mistake be o ye give video aboro e ma ke ti jade pe ko si mistake bi nti mo tu won o so be na eyin le accept blame la ye e ba paru lati ta tin paru jo wa ru ma ni eyin se mota ke ni so ku so wa nbe eh se yun yun ka ni ke kini ke
Then you can get it, Ara. A deca woo. In a swap in a funny book. Somebody, I have been. I have 39. On a meeting on the sorrow, 15 years What Ọlọ́run tún ní ẹ bá wọn jà bó ṣe gbé wọn bí bá kọ́ra. Hàtàlẹ́ta kúnà fìtìnà tó. Tí ò fi ní sí fìtìnà, fìtìnà wo tí ò fi ní sí ẹbọ. Wọ́yà kúnà dínú kúlù lílá. Tí gbogbo ẹ̀sìn ó fi jẹ́ tọ́lọ́run nìkan, lílá ìyẹn tọ́lọ́run nìkan, kò ní sẹ́bọ̀ ń bẹ̀. Ẹ̀sìn tẹ́bọ́ bá wà ń bẹ̀ ìṣẹ́sìn, ọmọ túmọ̀ lílá ìní. Ṣùgbọ́n torí pé a fẹ́ afòògùn ṣẹ̀sìn ní yín ẹ tó fẹ́ jù fẹ́ jù bẹ wọn wà tún fìtìnà wọn wá sọ dìjà ṣé ọlọ́run ọ̀pá ṣe pé ogun wà ní tí kọ́ndíṣẹ́ bá wáráǹtì ogun ogun ọ wà tí ọba sí kọ́ndíṣẹ́ tó wáráǹtì ẹ̀kọ́ sógun ṣé ká pa á yàgbé ogun rẹnu kùránì ni wọn máa pè ní lákàtà kétí kò ṣẹ̀sìn tí ò pò pé pé kí kẹ kódà kọ́jọ yorùbá gan kò sí ẹ̀yà gan tí ò sọ kíni kálukú fi ń gbalẹ̀ sí gbogbo ni ṣe ṣe láti ṣọ̀pọ̀mù àkò ilẹ̀rú a sì gbà síbí náà fi kóná sí kálukú ọ̀rọ̀ ogun sí á fi tẹ́ a máa ti ju ẹlẹ́fẹ́ lọ́nà yorùbá wọn ní tó bá dogun kó dogun àwọn tí wọ́n ń pariwo yorùbá ní ṣe nǹkan kan tí wọ́n máa gbé tí wọ́n sọ ni. Ìtumọ̀ fitinẹ̀ gbẹ̀wò kódà bí ọ ṣe sọ fún aláàbúrò ẹ̀mọ́ tún sí kí níbẹ̀ inú mi sì dùn mí ní orí àbúrò ẹ̀mọ́ pé o torí kí ni ìwà tún bẹ̀ sí. Etí abániásó tó rọ̀ nǹkan kùránì yorùbá rí ìfojú kan ní epo rẹ̀ gan ìrírí táwọn sọ pé àbí but ntẹ ẹsọ jáde lẹnu ntẹ ìyẹn gan sọ jáde lẹnu gidi àwọn ntẹ ẹsọ jáde lẹnu. Ike àbúrò ìmọ̀ wọn tú nǹkan báyìí o ìtẹ́ ẹ sọ pé wọ́n tún gangan ní tọkọ rẹ tì wàlá kódà nǹkan tẹ̀sí ìdí kankan fún wàkọ́ ti lù ú ẹ bá wọn jà àtàlà tàkó na fìtìnà tún kọ́mọ̀sí tí ò fi ní sí fìtìnà fìtìnà ẹbọ ni kúfúrú ni ntí ń fàjánu wàyàkú na dínú lílá tẹ́sán fi jẹ́ tọ́lọ́run nìkan kẹ́ ẹ má pa nǹkan mí pọ̀mọ́ náà tèmi tí wọ́n fàjà náà nù ntú ni fàjà láàrin òbí àtọmọ náà nù tí ò ní di pé ọmọ ọ̀bùnmi rẹ̀ já pé kí ní ṣùgbọ́n tẹ́ ẹ̀ níjọ́sí ọlọ́run gan sọ bóbi ṣe lágbára tọ́ ọlọ́run wá ní wàyí ń já àdáàkà tí a bá pọ̀ lásẹ̀ tí a ń jọ ń pa kó o mú orúkọ mẹ́rin ọlọ́run má tẹ̀lé wọn kínú ọ̀rọ̀ ẹ bọ́kọ́ nínú ipò míì ọlọ́run bá àlékè ọlá sọ ń bẹ̀ nínú ọ̀rọ̀ ànábì ibrahim tó ní kọ́dìbà dá bẹ́ẹ̀ ni wọ̀n bẹ́ẹ̀ nìkan kún àlè àdáwọ̀ tó wọlé bàgùdọ̀ hátà tù mínú ànábì ibrahim ní bá mi èmi àti yí ọ̀tá láìláì ti wà láàrin wa táwọn kórìíra wa tí tẹ́ ẹ fi padà kó ń bí ẹ bọ́ ó tún fi abba dancing láìláì fọ ẹ̀fà ni wọ́n máa ń lọ ẹ dákun fìtìnà wo ló lè tó ẹ bọ́ òrìkẹ́gbọ́ ọlọ́run fẹ́ sọ̀rọ̀ àwọn ọ̀sẹ̀ bọ́ kò fi bismillah bẹ̀rẹ̀ ṣúra tó fi sọ̀rọ̀ wọn torí táwọn àfáàní ń tọ́ parí bismillah rahman rahim ìkẹ́ni kẹ́ẹ̀lì bá a mọ̀ pé ọ̀sẹ̀ bọ̀ ò ní ríkẹ́ ènìyàn ọlọ́run ẹgbẹ́ ń jọ bismillah kún bẹ́ẹ̀ bàrọ́ àtúnmínà lọ ìwọ rọ̀ṣọ́ nìyí ìjàwọ́ jásẹ̀nì látọ̀dọ̀ ọlọ́run pé mi ọlọ́run ní kankan fi ọ̀sẹ̀ bọ́ ṣe oríire òlélí ẹ bá mọ́ láyé fìtìnà wo ló tó léyìn bí bá fẹ́ ká ẹ̀rọ ìwé lẹ́yìn lẹ́kàlẹ̀ rọ torí pé ẹlẹ́bọ̀ ní ìnàbílẹ̀ mẹ́lẹ́yìn so kọ́nà balẹ̀ kọlá kí ọ̀sánú wa kọ́wọ́lá àtàkànṣó rẹ̀ kọ́wọ́lá gbọ́dọ̀ ńlá ìlànà so ibi tí a ti stọ́ọ̀pù mu kọ́nà kí oyè ká gbọ́ ibi bí abájú sí lọ inshallah ta'ala níjọ tọ́ọ̀zẹ̀ yìí o ní a lọ sí masalasi saki ní ìpínlẹ̀ ìwádìí ọ̀hán níbi tí a ti yọ ìmáàmù
ko ni ma mu tori pe ko kirun si oni fitina la fitina na ni ko kirun se to lo gbogbo la e da kun se fitina ko le le en to lo gbogbo la to ma mu si lohun ni kirun si la so tori la wa fo awon fitina awon fe lebo ni a wa lo si ni o ni a lo parapo so won dite ma mu si gba ma mu oni ma mu yo ko ni ma mu so ko tori pa awon yan wa soro masala si mi fun wa pe enikan ti fi lele a si so fa awon yan ba so na lori program so olorun ba le to lasi ni ki o ti pari bayi awon yan da si so masala si yen o le ni 5 million naira to pari e so ti o si duda bi inna lillahi wa inna ilayhi raji'un so ni ojo Thursday o ni a lo si pelu yonda to lohun kono ba le kola ọgbà níjọsí lọ́wọ́ ẹni kọ̀ọ̀kan wá ní láìlè wá ní lùkọ̀ ha ṣújọ́ tọ́ọ̀zẹ̀ ọláṣẹ́ a fi fẹ́ ráyè fún súnà kódà à ń plan pé a sì ń jọ àdáná o torí afẹ́ lọ́ǹtì mọ́síláṣí ìrìnsẹ̀ pé kẹ́lẹ́ bá inú wọn ti ń bàjẹ́ wọn ò lè gbàgbẹ́ kọjá wọn a wọn ṣe táìsí mọ́síláṣí ṣùgbọ́n ìlú ńlẹ̀ a ṣe tá a pè àwọn yìí dáadáa so ìgbọ̀n ara saki náà ti ń gbọ́ bá wọn so àlàjá sì tún náà ti ń pọ̀ so ara saki ni so à ń bọ́ níjọ Thursday tá a wà tá a jẹ àmàlà so àmàlà saki so bí ìlú ńlá ìlú wa nílò ọ̀há so à ń bọ́ ní saki níjọ Thursday tá a sì tẹ́lẹ̀ pẹ̀lú yọ̀ǹda tó lọ́n níjọ Friday rẹ̀ náà ni máa mú ọbẹ̀ rẹ̀ jí mà pẹ̀lú yọ̀ǹda tó lọ́n so àkọlọ̀gbà ní kọlá kí o sì rọrùn pẹ̀lú kọ̀ọ̀kan wa ọmọ kò ní àpàrà fún wa wọlé àdékan sí rẹ ibi tí ramadan kù sí ọlọ́run balẹ̀kọ́lá mọ̀ pé lápàrà fún wa o jẹ́ kọ́bọ́ aláyọ̀ àtàlàáfíà ká rí sí olórí síbẹ̀ ká lè súnmọ́ wọ ọlọ́run kọ́ yọnu sí wa síwájú ramadan nínú ramadan kọ́ yọnu sí wa lẹ́yìn ramadan mọ̀ bínú sẹ́ni kọ̀ọ̀kan wa subhanaka rahmatulahi ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk السلام عليكم السلام ورحمة الله وبركاته. أجاكم رفاجا جندي أجاكم رفاجا جندي قالوا إجاسي فباتوني وقالوا إجاسي فباتوني وقاما تليشو كاجينا ساسا قاما تليشو كاجينا ساسا Say.